òyèròyè ọ̀gbàgbà tí gbára ìlú ọba tí gbára létí gbára oko kábíyèsí o. kábíyèsí o ọba òyèròyè ó jọba ìlúwa ìlónìí o àsìkò tiẹ̀ kó tu ìlú lára ìlú orójú eku máa ké bí eku ẹyẹ máa ké bí ẹyẹ ọmọdé ilé orójú kágbàlú orójú kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ àwíṣẹ ni ti fá àfọ̀ṣẹ tọ̀rúnmìlà kó ṣe báyìí ni tìlákọ̀ṣẹ o. ẹ ṣeun ẹ̀yin olóyè àwọn aráàgbà ni ọkùnrin bá ń ṣe. gbàtọ́ba àná ti wàjà àwa náà dákẹ́ ń gbà mọ̀ pé ilé wa ni abọ́bakú láti yàn lèmi àtàwọn ilé wa àti foríkorí àfikùn lókun kódà àná yìí la ṣe parí ètò láti wá yan ọmọ oyè torí ẹ mo fi ní kí Àjàyí wáyé. ta wá ní ọmọ oyè náà. Àjàyí náà lọmọ oyè. Àjàyí ó tí o àdúpẹ́ ó tí o. ẹ ṣe wá ń dà wá. ẹ dákun ẹ foríjì mí ẹ̀yin olóyè. bàbá oyè wo lẹ ń sọ ń pẹ yìí. lóyè méjì tá à ń jẹ́ ń dilé wa náà já bọ́ bá kú lọ ẹ bọ́ ọmọ. àbí. èmi kọ́ tọ́ sí èmi kọ́ tọ́ sí o ẹni ó kù láṣáájú ńlẹ̀ bàbá wa ní ìní máa jẹ́ ẹ̀yin lásìkò láṣáájú èmi kọ́ tọ́ sí èmi kọ́ o. ọ̀kárí Àjàyí ó máa di ọba orí ìṣàn èmi mọ̀ kù lágbà lóòótọ́ àgbà lọ́yẹ̀ ó jẹ abọ́bakú àmọ́ kájọyè ńlé wa lónìí kó sì díjọ́ kejì kó lóye ọwọ́ àjà ẹ̀yin ọmọ pé yìí yọ kúrò ní bọ́ba tuntun ìdínú tèmi ò fi lè jẹ́ ẹlẹ́ẹ̀kejì tó ní pé mọ̀jèṣin lọ́ba tí wọ́n ṣẹ̀yàn sórí àlééfà ọmọ èké ni mo wá fi rárò wípé ajá àwòé ló mehoro òde òní ló mọ̀ ọ́ lé tí wọ́n bá tó wà ń bẹ̀ tẹ́ ẹjọ́ ń ṣèlú ìmọ̀ yín ọjọ́ kan fọkànbalẹ̀. o ti gbọ́ èmi kọ́ tọ́ síṣẹ́. Àjàyí kọ́ kẹpẹ́ ọmọ olókùn ẹ̀sìn ọmọ arọ́jú bọ́ba kú ìran bàbá ńlá bàbá tó bí bàbá rẹ̀ akínni wọn ò sojo rí mọ wo ọ̀rọ̀ oyè abọ́bakú tá à ń sọ yìí ẹni tí wọ́n bá fi lọ nílẹ̀ yìí èèwọ̀ ni o kò gbọ́dọ̀ kọ̀. bẹ́ẹ̀ ni ègún ni sábà ọdún mẹ́rìndínlọ́gọ́rin nílẹ̀ yìí ìdílé tá a fi lọ nígbà náà kó wá jẹ abọ́bakú tó kọ̀ tó ní òun ò jẹ́ kí ló ṣẹlẹ̀ sí. ikú mọ́kànlélógójì ló kú. ẹ̀kọ́ ìgbàgbé. ṣùgbọ́n ẹ̀kọ́ ìgbàgbé. odindi ikú mọ́kànlélógójì lónítọ̀hún kú wọ́n sì lẹ́ǹkan lọ́mọkùnrin kú ìwọ ò ní bá wọn kúkú mọ́kànlélógójì. ẹ̀ǹkan lọ́mọkùnrin kú ọmọkùnrin tó bá lódodo. ìdàkejì ìbẹ̀rẹ̀ ṣó oróyè yìí ó yẹ kó o kíra rẹ kú oríire pé ìwọ ni wọ́n rò kàn oyè ńlá ni nítorí pé àrọ́jú bọ́ba kú tá à ń wí ìyàtọ̀ díẹ̀ báyìí ní ń bẹ láàrin òun àtọba gangan. kò sí yàtọ̀ kò sí yàtọ̀ kankan. kò sí yàtọ̀ nítorí pé bí ọba bá fẹ́ bìnrin dúdú àrọ́jú bọ́ba kú á nawọ́ mú pupa bọ́ba bá fẹ́ bìnrin kúkúrú ìwà sì fẹ́ gígùn bọ́ba bá ní ẹṣin dúdú lòun ò gbé lọ́jà ìwọ lè pẹ́ ẹṣin pupa lóhùn ọ́ gbogbo ohun tọ́ba bá ń ṣe pátá ló láǹfààní àti ṣe. lẹ́yìn náà àṣẹ yòówù tó ọba pa ńlẹ̀ yìí abẹ́lóge. kí ni ó tún wá kù ó mọ ọjà yé lọ bí ọlọ́ba ni tí ò sẹ́ni tí ó yẹ ọ lọ́wọ́ wò tún máa wò ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan kan ní ń bọ̀ lẹ́rù lóòótọ́ ni pé ìjọ tí ọba bá wàjà làárọ̀ bá kú náà ń rọrùn mọ̀ wá wò ìyàtọ̀ tí ń bẹ láàrin ìwà àtọba wa òde ìsìn ìyàtọ̀ ọjọ́ orí tí ń bẹ láàrin yín ó tó 40 ọdún. ṣé pé ọba tí ọjẹ yìí 40 ọdún mo fi jù ní. bẹ́ẹ̀ ni àṣẹ ni mò ń sọ ó lé 40 ọdún. kọ́tàbí ọmọ kékeré ni ọba. àbí ọ̀wá tán bọ́ọ̀ tí ẹ̀ wulẹ̀ jẹ́ abọ́bakú
ọ̀nà ń jèsè ra wọn ẹ dákun. kọ́ ọ wá jẹ́ kọ́ ọ dẹ̀ mọ́ gbádùn lọ́yún gbà. bàbá wa Àsálú. ó jèrè. àgbà yín ọ̀pẹ lórílẹ̀. àṣẹ àṣẹ kí ìlú lè ẹ̀yin náà túbọ̀ kó ní tù tètè sẹ́ni. àṣẹ ẹ dákun ẹ ṣe ìrànlọ́wọ́ kan fún mi kí ni ìrànlọ́wọ́ ọ̀hún délẹ̀ dídé. ọwọ́ ọba la gbọ́dọ̀ mọ́ fi wọ̀ ọ́. ẹ ti bàbá mo ti gbà bẹ́ẹ̀ ṣe sọ. orí ọ̀fẹ́ tẹ́ fún mi ò ní pé àtẹ̀mí àtọ́ba wa ń mo fẹ́ ká fojú rinjú ànígbólóhùn. mọ̀ gbọ́ ṣé o sọ fún wa pé o ti fara mọ́. ngbẹ ti sọ pé ọwọ́ adá láti fojú kan ọba kò sí ní tó lè wọ́n lẹ́ni tá a bá sẹ́bì fún lójúlójú ní ewo ni. bẹ́ẹ̀ni. ọlọ́ọ̀bàdì àti wọlé tọ́ba. ọ̀ka rẹ̀ ojú òní tí ọmọ oyè ọmọ rí gbẹ́tì rẹ̀ wá oyè àwọn onílé ọba ṣe. èwo lẹ tó ń sọ lẹ́yìn wa. kọ́lé dáná ni. ẹ ṣe alálejò. àwa ló bá ẹ sábà ìbí rẹ kalẹ̀ àjọ̀dọ̀ gbàdé. àgọ́ àtọ̀ wa àbọ̀rú àbọ̀yọ̀ àbọ̀rú àbọ̀yọ̀ ògidì olú. kábíyèsí awo tí mo wí ọ̀hún. ẹ ṣeun ẹ kọ́ mi ẹ ní ṣáwó ṣe o awo ọ̀nà wo là ó gbé gbà tọ́ba ó fi pẹ́ kọrin kése lórí ìtẹ́. kábíyèsí nígbà tájà yìí dọ́dọ̀ mi tó sọ̀rọ̀ yìí mo wá wò pé tá à ń kọjá ìrù ọ̀gbọ́n báyìí tá à ń fòye èyí òye àmọ́ mo wá rí i pé Àjàyí ní sọ mí kí mọ́ kábíyèsí àwọn baba ńlá baba yín tí wọ́n pẹ́ lórí oyè wọ́n tẹ́ǹdì. wọ́n tẹ́ǹdì. wọ́n tẹ́ǹdì. àkíkà. lèmi wọ́n fi gùn lórí oyè kábíyèsí ẹ̀yin náà á ṣe fẹ́yìn náà ẹ̀ sì pẹ́ kánikẹ́sí lórí oyè. ẹ̀ pẹ́ bí mo pẹ́ tí pẹ́ ẹ̀ sì gbogbo olúgbogbo ti gbó àlògbókù tàbáì ní tẹ̀mẹ̀sọ́ọ̀gì oko oògùn ẹ̀kú là á ṣe àbùké là á sì lò. Àjàyí ògidì olú àbùké. àbùké tó di ẹrù ẹ̀yìn. àbùké. tó di ẹrù ẹ̀yìn. ẹni òòṣà. awo kábíyèsí. ń bọ̀ láà àti rí àbùké ńlẹ̀ yìí. ní gbogbo olúwa ẹ̀ àbùké kan oṣù níbẹ̀ ìkan oṣù náà ọmọ ọba àná ni. ó ṣe kànjàn jù eléyìí ò lè ṣe é lò. kí ló dé. ọmọ ọba àná. mẹ́bọ́ ọmọ ọba àná ni. awo ọ̀nà tá a bá gbé gbà tó fi jẹ́ pé láàrin àwa mẹ́ta ẹ̀ ní ọ wà tó jẹ́ pé nítorí bá ti dé kan ò ní ríta mọ́. dédé kódà kò ní lọ́wọ́ ẹnìkan kan nú n ó pè ní èsì ara ẹ̀ ní ìrìn wá tá a fi ṣe ń tá a ṣe. ọ̀dà ọwọ́ ìpẹ́ ní sàkéèké ọjọ́ tí a bá ṣe òun ni kí ẹ sọ. lọ́rùn lónìí ká sí kù mẹ́. ọ̀dà ó ti dá. ọ̀dà àbọ̀ ọ̀dà àbọ̀ ẹ dákun nítorí awo lẹ́yìn ọba làwọn ẹ mọ̀ pé mi ò mọ nǹkan kan bẹ́ẹ̀ sì wá bá wa ṣe é tó fi jẹ́ pé tí odó bá dé kan kò ní ríta mọ́ torí ẹ̀rù ń pè mí o. Àjàyí fọkànbalẹ̀ nígbà bá ṣe gbogbo tá a ṣe tán a múlẹ̀ sí lẹ́yìn gbogbo ilẹ̀ tá a bá wá mu n ó rówó gan. ẹ ṣeun ọ̀dà àbáwọn kábíyèsí àjẹpẹ́ ẹ wàá bá mi wúyè abọ́bakú yìí bí ẹ pé àjẹrú ẹ̀ nílẹ̀ oníkànnìga àjífọ́n lórí òjòlú wẹ́dà ẹni Àjàyí gbàgbà ní ìlú gbà. Bàbá
kábíyèsí o. wọ́n ládàáṣe ní humọ ìbà ògbúdọ̀ humọ. ká ṣe bí wọ́n ṣe é ṣe kó bá lè rí bí ṣe rí. torí àdáṣe ní humọ ìbà ògbúdọ̀ humọ ìbà pẹ́ bí ọwọ́ pẹ́ bẹ́ẹ̀sẹ̀ ìbà tẹ́lẹsẹ̀ tó dojúbolẹ̀ tí ò fúnrún. ìlẹ̀kẹ̀ oyèrè o ẹ ló pẹ́ o. àṣẹ. oyè yìí ni gbogbo ìlú fi ọ jẹ lónìí yìí o kò ní hun ọ́ o. bí o ṣe hun àwọn aṣáájú rẹ ewé oyèrè o kóyè ò mọ yín lórí o nígbà yóò tù lù lára kéku ọmọ kébí eku ẹyẹ ọmọ kébí ẹyẹ o orí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ àwíṣẹ́ntifá àfọ̀ṣẹ́ntọ̀ Ọ̀rúnmìlà tó àbàlá ẹ̀sùn. kábíyèsí o kábíyèsí olúwa mi. Àjàyí Ògìdì Olú kábíyèsí. ó jẹ abọ́ ọba kú lónìí o ò ní ṣì jẹ ò ní ṣìlẹ̀tẹ̀ ó pẹ́ bí èpo àpẹ́ ó gbó tọ́ ó ní kú ní rèwerèwe èmi ọba náà ò ní kú ní wàràwàrà. kábíyèsí o. kábíyèsí pẹ́pẹ́ báyìí lówú ṣe ń lé arọ́ àtẹ̀mí àtẹ̀yìn àgbò àtọ̀ àtẹ̀mí àtọ́ba àtẹ̀lẹ̀ igbó kùchàkùchàkùchà. ó tó kábíyèsí o mo fẹ́ pe àkíyèsí yín sí nǹkan kan lójú gbogbo mùtúmù wáyé. oyè tí mo jẹ yìí oyè ilé baba ńlá baba tèmi ni mo ti jẹ bí ó ṣe hun ara wájú ẹ méjì ọhún mi o lónìí mo joyè yìí tẹ́lẹ̀ rí àrọ́jú bọ́ba kú ni a máa pe gbogbo àwọn tó ti joyè sẹ́yìn ṣùgbọ́n pẹ̀lú ìwádìí tí mo ṣe mo pọ̀ ọkọ̀ oyè náà dà lónìí pẹ̀lú àṣẹ bàbá wa tọ́jọba ọba lú ayé lèmi ọmọ jẹ́ o. olóyè abẹ́ ẹ̀ mọ ìtumọ̀ oyè tẹ́ ẹ jẹ ni sànpànà ní jẹ́ bẹ́ẹ̀. sànpànà. ọlẹ́ǹpẹ́ àjọbọ nànà gbùkú. ẹyin ọ̀dà a jẹ́ pé mo rí ìrònú eléǹpẹ́ àjọbọ gangan ni mí mo fẹ́ kí wọ́n máa pé bọmí nílùú yìí ni bówù yín ẹ pè mí ń sàpànà ẹ lè pè mí lọ́lọ́dẹ àbí tí í ṣe ni. bàbá mi iye onípẹ́ dán tó báyìí wò sínú ilé. ọmọ pé tí ọba jẹun gbẹngbẹng yóò tilẹ̀kùn gbẹngbẹng ni oyè tí mo ṣe jẹ́ yìí àwọn èèyàn ọmọ bínú mi bí oyè ìdílé bàbá mi mo sì jẹ ọgbọ́n. ó tó bẹ́ẹ̀ lóòótọ́ abájọ tẹ́ fi ni wọ́n máa pè lọ́ba ló ayé bí wọ́n bá pè ní sàpànà gan déédéé ara yín ló ṣe olóde gan ọ̀sìn tó burú bẹ̀. orí ẹ dá orí kọlọwọ wọ́n bó ṣe wà yìí bọ́sàn bá dòrú tán tí n bá yí wọ bí mo lè dẹrin mo lè dẹkùn mo lè dẹfọn mo lè dẹrẹ kí n dòdò lá àbí kí n dá kí n gbé ọmọ. bàbá ẹ má dán o ẹ má dán o. kí n lanu kàkà kí n gbé ọmọ. bàbá níbi ilẹ̀ fẹ́fẹ́ yìí lẹ̀kùn ẹ má dán ẹ má gbé mi. ọ̀yà jẹ́ kí n fi díẹ̀ tán ọlọ́run ẹ̀ ń bẹ̀ ọ̀yà kúnlẹ̀
sọ ilé agbára tó ń wò yìí bí n bá ti wọ bẹ̀ ẹ̀mí 19 ní ń bẹ lára mi. ẹ̀yin ayé o ẹ̀yin ayé o ẹ̀yin ayé o ó mú mi ayé. ojú ẹmu yín yìí ọmọ dáa lónìí. ajá balẹ̀ ni. ẹlẹ́yà. adérọ̀gbà ẹ̀lẹ́kùlù amọ̀rí yìí. a máa rí bẹ́ẹ̀ ẹ fún aláàkọ̀ kan. ẹ̀yin mọ̀ gan ti yín o ṣé ẹ̀rọ bàbá olóyè ń jòkó ni. ẹ jọ̀wọ́ bọ̀rọ̀ lé o. yóò dáa fún yín tí ó jẹ n ò bá ti wá lónìí wọn wá ṣe fàájì ni. bó o lẹ bá ti rí. ìpọ́n ni. ajá balẹ̀ ni. ẹ ǹlẹ́ ọ̀yá. dúní ṣọ́ọ̀tà. adúpẹ́. Sarah. n ò fẹ́ lónìí mọ́ kiri lọ. kí ni ń tà. ẹja ni. ẹja ẹgbẹ́ ìyá. ẹja ni kódà wọ́n dín ó gbẹ ó dáa fi mẹ́mú. pèmí. ọmọlẹ́yà bọ́bọ̀ mi. wọ́n dín ó gbẹ èmi náà mọ̀ ń ra mbẹ́ wọn kò fẹ́ lémi. ǹdẹ́ wọ́n á jókòó àyè. sọ́ọ́rí gbogbo ẹja tó ń tà yìí mo sanwó gbogbo ẹ̀ pátápátá ìwọ gan pàápàá mo gbẹ́sẹ̀ lé ọ. adérọ̀gbà ó tí ẹ bẹ ṣùgbẹ́ gbà báyà kábíyèsí ni o báyà olóyè ni o mọ̀ ọlọ́ọ̀ gbẹ́sẹ̀ lé ìgbékùgbé ló gbéhùn. ìyá ń pọ̀ jù. lémi n ò bá yín wí ẹbí ń tá ìjẹlẹ̀ wá kiri abọ́ba kú. ìyá ó sẹ́yìn ni o ayò olóyè tẹ jẹ́ ni o bí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni ìbálòrò tẹ̀sán ó jẹnu yín lọ. lémi. bẹ́ẹ̀ ni bàbá tèmi lọ́nà ni ọmọ ẹlòmíín wà lè lọ́la o àrà tó bá sì ṣètì ilẹ̀ ní gbé ẹni tí ò bá wá tẹ́ lọ́rùn kó lo òkè kó lọ rí fẹjọ́ sọ lódùmarè wọ́ ìwọ gbẹjọ ọwọ́ rẹ̀. ètò ìdílé ni ọlọ́run ó sọ ọjọ́ òun ọlọ́run ó sọ bó irú bó gbọ́tọ́ ní ọ̀rọ̀ mo sọ jẹnu mi lọ ọlọ́run ó sọ. ẹ má mèmí níjà. ọmọ nídẹ. bá mi. o ṣeun kó àṣeyẹ o dúpẹ́ lọ́wọ́ ẹ ọmọ ó sì rẹ̀ fún wọn náà. àmín. tó bá mi a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run pẹ́ tí joyè tẹ́ fẹ́ jẹ bó tilẹ̀ jẹ́ pé mi ò nífẹ̀ẹ́ sí tẹ́lẹ̀. àmúni ọmọ sọ báwọn mọ́ oyè ìdílé bàbá ńlá bàbá tí a ní a gbọ́dọ̀ mọ̀ jẹ́ bí wọn bá jẹ́ bó bá dẹ̀yìn ọ̀la yóò dùn wọ́n gan. ìyẹn abọ́bakú. mo sọ bá mọ́ n bò tí rábọ́bakú ọba lú ayé. kò burú tó bá di lọ́la èmi ń padà lọ sílùú ìmọ̀ràn mi fún yín ni pé mi ì fẹ́ gbọ́jà kankan láàrin ẹ̀yin àti ọba ìjòyè àbí àwọn aráàlú ọ̀rọ̀ tó máa pè yín sí ni kẹ́ ẹ dá sí tábàdẹ̀rí lè tó ju agbára yín lọ ẹ jọ̀ọ́ ẹ gbé jẹ́. n ò ní bọ́ bàjá n ò sì lè bájòyè kankan jà ṣùgbọ́n aráàlú tó bá sọ pé tòun jẹ́ bákan wọ́n jẹ́ ọmọ pé mo bímọ tó jágbẹjọ́rò tó sì mọ́fin ẹnu ọba ń gbére ilé ẹjọ́ ni. nǹkan tẹ́ wá ń sọ ni pé adúrìwé tí mo kà àti òfin tí mo mọ̀ kí wọ́n máa fi pe àwọn aráàlú wa lẹ́jọ́ ọlọ́run níjà rẹ̀. kò lè síjà má jìnnà lé o toróyè tó bọ́nú ìdílé wa yìí nǹkan ńlá ni o má jìnnà lu o dákun ó jèrè. mọ́tò máa bẹ̀ yín wò. ogun lẹ́la yọ. ọba inú ayé òdìrẹ bí o. ọmọ ọ̀dàjà tí wọ́n ń dájà ní gbàjà ọmọ ọ̀dàjà tí wọ́n ń dájà ní ètè ní ẹlẹ́rìí ọmọ ilé ẹlẹ́rìí sọ ọ̀pọ̀jà bàbá òun ni òrèké náà sọ ọ̀pọ̀jà bàbá òun ni àtẹ̀yìnwá àtẹ̀yìnbọ̀
ọjà náà wá di títà ní Gbàjà ọjà náà wá di títà ní rèsé ńlẹ̀ ẹlẹ́rìí o. èmi ọba ló ayé ọkọ rẹ̀ ṣé ọmọ wò yíra kọ́ ọmọ bá rẹ̀ rúkẹ́rú ẹrúkẹ́rú abilala lẹ́nu. bẹ́ẹ̀ni àkọ́bí ìtàpá àbàgé mú akọ̀sábàrú máa bí kété omi káìdá ń bùtùbùtù. yóò jẹ yín ṣe o ayé ò ní fẹ̀tọ́ yín dùn yín àtàrí pẹ́lẹ́ yóò dá níyì káyé ẹ dá níyì káyé òbí pẹ́lẹ́ yóò dá níyì káyé ẹ dá níyì káyé yóò jẹ yín ṣe o. ọ̀rẹ́ lódùn ládùn jù lọ́rẹ́ tí mọ̀ rẹ̀ kú lọ́jọ́ sí ọba ló ayé kì í ṣẹrú ọba ọ̀rẹ́ ọba ní í ṣe bóríyàwó ń gbéyàwó ọba ló ayé adáṣọ sọ́yẹ́ bora adáṣọ àlárí bọ́rùn arọ́lá ìhun ààrẹ náà ṣoògùn arọ́jú bọ́bá kú ọmọ onígbà ariwo abẹ́rẹ́ ìkúyà ọmọ ọ̀làwìn lọ́rọ́ nílé wọn ọba ló ayé o làlà gbọ́ ti kúyọ̀ káyọ̀ ṣẹ̀ṣẹ̀. ó yá àràgbọ́ ògbó ìyàtọ̀ ní àdúróyè ó yá. Asọ́lú ni bàbá. Asọ́lú bẹ́ẹ̀ ni bàbá. bí n bá yàrá asọ́lú kí ni tí ì ṣe ni òwúrọ̀ bàbá. Bàbá dákun bàbá dákun bàbá dákun ẹ̀rọ ti dọ́kọ̀ bàbá dákun. ológun lẹ́yẹ ọ̀lẹ́yẹ lóògùn àbàdo wẹ́rẹ́wẹ́rẹ́ nílé sìgìdì lẹ́yìn ilẹ̀kùn. ẹ kú kalẹ̀ bàbá. ọláwóore. bẹ́ẹ̀ ni bàbá. ọmọ alárùn òjijì. èmi ni bàbá. ọmọ abẹ́gilẹ́gbẹ́ra. ẹ ṣeun. ọmọ asọ̀fẹ́là asọ̀fẹ́ ṣèlérí olóòrọ̀ ọmọ títẹ́lẹ̀ wí ata. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. àjíbí. ajíire sà. ọdẹ ọdún ó mọ̀ tó jọ mẹ́ta. mo lọ dẹ́ko ọlọ́jọ́ mẹ́ta ni bàbá. sọwọ́dẹ. àdúgbò bàbá. àmọ́ ẹ mọ̀ pàná lóru. bẹ́ẹ̀ni. èwo lẹ rí mu wá fún bàbá ń bẹ. bí mo ṣe ń wọlé náà ni òun náà ni mo ní kí n wá pe yèrò nkẹ́ kó wá bá yín kó ẹrù tiyín. mo jẹ́rìí rẹ̀ iṣu ọmọ òjìnà fún ọ jẹ. àmín bàbá. ó jẹ́rìí. àmín oyè Rónkẹ́ ọ̀hún fẹ̀rẹ̀ ní kùtù haim ló mọ̀ ti jí jáde ibi ó sì wàá dágbére rèé pòun ń lọ èmi ò rò pé ó yẹ kó dìwò yìí ó tó dé èmi tiẹ̀ ṣe bí ó ti yà lọ́dọ̀ rẹ ni. rárá o bàbá. káàrọ̀ olè bàbá. ẹ ǹlẹ́ o káàrọ̀ olè. ẹ pẹ̀lẹ́ o ara ò lébi ọdẹ ọdún ẹ jẹ́rìí. ẹ̀yin ìránṣẹ́ Ọbalúayé kọ́ ni ẹ jèrè ẹ ṣeun. bàbá ló ní ká máa kí yín o. ẹ̀bùn mi mo jẹ. ní ti tọmọ yín náà ni wọ́n ní ká wá kó ẹrù rẹ̀ wá wípé oyè Rónkẹ́ ti di aya àwọn o. ẹ dákun oyè Rónkẹ́ èwo lẹ ń sọ mbẹ. bàbá oyè Rónkẹ́ yín kan náà ni àbẹ bí wọn pé méjì ni bàbá. ọmọ èmi aṣọ́lú ẹ mú tí èrè ni àbí tó ṣan.
ẹ̀yà wèrè ni abẹ́mọdé sọ ni. ní sùúrù wọn ò tí ì ya wèrè. àwọn òní tún ya wèrè o. Rábíàtù mọ̀ gbà mí ojú mo pọ́ sọnù yín mú mo rí e. ẹ wò ó. àwọn wòrè bàbá. ẹ lọ sọ fún bàbá yín ọba lóayé ẹ ní èmi aṣọ́nlú sọ pé bí Ṣàngó bá ń pàràbà tó ń fàrókò ya kó dáta sùnrín olóòlà yà sọ́tọ̀ o bí bẹ́ẹ̀ kọ́ ẹ̀rọ oòrùn tó ràn yìí bí ò bá ṣọ́ra yóò bá wọ̀ mo díjú. bàbá ìgbẹ́lá tẹ̀lé wọn. wá ní kì í hó ruru káwá ruru ẹ mọ̀ pé pẹ̀lẹ́ báyìí là á fi pàmùkùrù pẹ̀lẹ́ ẹ fi wọ́n lẹ̀. ẹ gbọ́ bàbá gbogbo ń tẹ̀ ń sọ kò tí ì yé mi ọmọ wo. oyè Rónkẹ́ ọmọ mi ni wọ́n pe ọba lu ayé pòun gbẹ́sẹ̀ lé. lẹ́ẹ̀wá jẹ́ ń tẹ̀lé wọn. wá níyìn kò rí báwọn kí ni irú yín fẹ́ ṣe fún ọba lu ayé ẹ fi lẹ̀ ṣé mi náà tiẹ̀ ti wá jẹ̀bi báyìí. ó yẹ kẹ́ ẹ ti fi mú wọn fún àlùkẹ́tà. èmi àbàdo wẹ́rẹ́wẹ́rẹ́ ńlẹ̀ ṣìgìdì lẹ́yìn ilẹ̀kùn èmi arígbóńgbó panú orí èmi òòṣà ńlá tó jù bèjì lọ́kọ́kọ́rọ́ tí bẹyìn ajájẹ́ ẹbọra tí gbénú omi tútù jóòyàn ṣàràṣàrà ẹ̀mí mi ń rojú tejò lọ bí mo bá gbèbí inú mi bí ẹni wojú mi wò jọ̀gbọ̀n èmi à ń là kálù àtúkámọ̀ ṣètò pápá wàrà. ọbalúwayé. ẹ máa wọlé o kábíyèsí o kábíyèsí o bàbá wa ń kọ́ o. wọ́n ń kí ọ. bàbá aláàfin òjìbí. wọ́n ń kí ọ. ṣé o sí. olóyè ńkọ́. ọbalúwayé ọ̀nbẹ. mo fẹ́ rí wọn. ṣé o sí nǹkan. mo fẹ́ rí wọn. ṣé wọ́n ní o fún ní nǹkan ni. mo fẹ́ rí wọn. ọba lọ́ràn o. mo fẹ́ rí wọn. èrò làwọn wí tó aràn jù ńgbà tí ìṣèwọ lọ́ràn rà ń bọ̀. lọ́mọ ọbẹ̀ ọbalúwayé ọ̀la ni ìjọba. kábíyèsí o. bàbá ń kí ọ o. kábíyèsí o. olúwa mi ń kí ọ o. olúwa mi ń kọ́ láàfin. kábíyèsí olúwa mi ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjì jágbajàgba fúlẹ́jì ni kí n sọ fún ọ wípé gbogbo àwọn òjòyè ń dúró dè yín láàfin wọn ní ká ẹ fojú kà wọn láàfin báyìí báyìí. àwọn òjòyè wo ní bẹ́ẹ̀. gbogbo òjòyè pátá porogodo yánmúyánmú ni wọ́n ń dúró dè yín láàfin. ẹ wò mí ṣé sanlu náà ń bẹ nù wọn. a ní gbogbo òjòyè ń bẹ láàfin wọ́n ń dúró dè wọn ó ní yányányányányányán sásán lù ẹ ṣèjòyè ni. gbogbo ò lè ṣe lórí ọ̀rọ̀ ọmọ aṣálùbìnrin tá a gbẹ́sẹ̀ lé. tó bá rí báwọn mọ́fẹ́ ńlá yàrá wí àìpé mọ́fẹ́ ńlọmọ ẹ jẹ́ ń tẹ̀lé. kó n so. àìbó ń sẹ́rìn ó fojú ọlá gbolẹ̀ ni. kí n má tẹ̀lé. ìránṣẹ́ ọba lọ wí fún bàbá wa ó pé ọbalúayé ọkàn wọn láà títí alẹ́ o. ṣé bẹ́ẹ̀ ni. bí mo ṣe wí nù. ìwà jíṣẹ́ ju bẹ́ẹ̀ ṣe rán mi lọ. ó wí o. bàbá yóò jẹ jù bẹ́ẹ̀ lọ bàbá fa gbùrù ẹnu kọ́ fa gbó ni lórí ọ̀rọ̀ ọmọbìnrin yìí o ajá tó fojú kàn gún ọ̀lọ́mọ àjẹgbé ni gún jẹbọ àjẹgbé làkàlà àjẹkù ọ̀hún ẹ̀dẹ̀ sóòrè é dira àádé bẹ́ẹ̀ ni sóòrè. ọba ìpàdé wà wá. ọgbẹ́sẹ̀lé kankan lọ́gbẹ́sẹ̀lé ni àbẹ́ẹ̀rà ọgbọ́n ọmọ ọlọ́mọ ń gbé ògèdè ń gbé ṣé bí bàbá tiẹ̀ ṣe fẹ́ ìyá rẹ̀ wọlé nu. ìyálóde pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ̀jẹ̀ á ní sùúrù ẹni tá a ti rí ẹ mẹ́jẹ̀ àbínúde bẹ́ẹ̀ni náà bá dé ó ṣeéṣe bá a bá gbọ́rọ̀ ẹnu ẹ̀ ó lè rí nǹkan kan sọ. ṣé ń gbọ́rọ̀ ẹni ẹran náà ló kú dé. olúwa mi o kábíyèsí o kábíyèsí Allah ni ó béèrè o. ó ń dà bàbá o ẹ̀wọ̀n rán sí dà. fúlẹ́gì mọ́ bá o. ó ní kí n sọ fún kábíyèsí wa wípé ẹ má fi ilé ayé ti yín yọ ti òun lẹ́nu o ẹ ní wèrè.
ó ní kí n sọ fún yín wípé ká ẹ máa di ààfin yín mú kóun náà máa di inú ilé òun mú kóun máa gbádùn pẹ̀lú ìyàwó òun tuntun dòdòló torí wípé òun fẹ́ bá sun oorun ọmọ lọ́wọ́ olúwa mi ọkùnrin kàkà kókó ọkùnrin wàwà wúwú o. èyí wọn máa sálú. yéé ọ̀tútù o. ẹni sùúrù. sùúrù kẹ́ni èmi ò ní gbàrú eléyìí fílà jọ lọ ìyá ní kọjá yẹn tó bá ṣe pẹ́yìn ni wọ́n ti dalẹ̀ rú wàá ló ti ṣẹlẹ̀. dákun èsìnkín orí mi dàgbé wa. wọ́n sì wà ń bẹ alọ́ tútù ọ̀tútù. olúwa mi. ẹ má fi nù mí mo mọ̀ ọ́ jẹ o. èmi ò ní wèrè àbí mo ní. kábíyèsí. kò sí. ọ̀dà ṣe wá rí òkun ò ní wó ruru káwa ruru. ó ṣe wọ̀. asánlú mọ́ròrò kúròrò yìí kò ní í jọ. ó jèrè o ò ní rí òun gbé sọnù bí ò ṣe bí ọmọ. ẹ wo bí n ó tún rán mi sí i. lẹ́lẹ́kejì. bẹ́ẹ̀ ni tèmi yé mi onílùwà lè lajú rẹ̀ lẹ́ẹ̀kìlò tú bí bó bá gba kí n dìde lẹ́lẹ́kẹta kí n rèé bá fúnra mi òun ó ṣe bẹ́ẹ̀. ẹ mọ̀ rí lé ọ̀rọ̀ mi ò yé yín bí. kábíyèsí. olúwa mi bọ̀ ẹ̀yẹ̀gò lọ́nà ìbílà lọ́nà ẹ̀yẹ̀gò olúwa mi bọ̀ olúwa mi bọ̀ lọ́nà ẹ̀yẹ̀gò lọ́nà ìbílà lọ́nà olúwa mi bọ̀ o. àṣàlù ọ̀tútù báyìí rí bí omi àmù eléyìí yà mí lẹ́nu. ọbalúayé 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 jẹ́. òró dá mi bọ́jọ́ bá pé wọn ò dá ọ alábàánírèrè ògún ò gbọ́dọ̀ jẹ́ dìgbò lóbi àfèrèmọ̀jò nílànà kàkà kó gbọ́ lọ ta mi èkúté ilé ò ní jẹ kán. olóyè bí bá gba oyè ni ọ ó sì gbọ́ ohun gbogbo tí kábíyèsí wí ó lóun ó tún padà rán ni sí ẹ jẹ́ á ní sùúrù. n ó ní sùúrù. ìrètí pípé amọ́kàn sàárẹ̀ sùúrù òfowó nu. ṣé ẹ mọ̀ pé bójò bá rọ̀ nípadò tó tún ń rọ̀ nílẹ̀ pa alátiṣe ó máa ti ṣe ara rẹ̀. bẹ́ẹ̀ni asán yìí gbé omi gbé mi pa ó rí. òjò kára ó lè bàbá. ìlọrí. ọlọ́run ó di ogun lẹ́mìí. mi bá wa la sọ fún kábíyèsí pálẹ́ là ń bọ̀. bàbá ilẹ̀ wa sún náà gbogbo ẹ̀ lọ́pàjúdé pirimupirimu yìí òkùnkùn kùn bí èpójò fẹ́ rọ̀ gbogbo ẹ̀ rí. ẹ̀tàn náà ká ẹ̀rí náà. kò sóògùn sọ bàbá. ẹ dúró náà ọbalúayé bọ́ ọ bá kọ̀ tọ́ ọ lọ àfin lálẹ́ yìí tọ́ ọ wá lọ láàárọ̀ ọ̀la kẹ́ni ó ṣẹlẹ̀ gan. ìlọrí òpin ni ní sọlá yẹ ẹ yọjú sí. o tiẹ̀ fún bàbá ọ̀láyọ̀ ọ̀yọ́ ẹ bá bá jayé bàbá rẹ lájẹjù kẹ́ni ó fi ṣe ọ gan. ó yé mi jù bá ń lọ kò rí bá yẹ ẹ yọjú. a jẹ́ pé àrìnfẹsẹ̀ kọ́là ọbalúayé ó rìn dáàfin bí n ti wo yín. ó tì agbọ́dọ̀ bàbá kẹ́kọ̀ọ́ mo lè ọmọ yìí ọmọ ńlẹ ni ò ní sinmi ẹ bọ́ọ̀lù ẹ ti ná bọlé lọ́tún ẹ ti ná bọlé lọ́sì kí n rí nà kọjá. bàbá. àbò ẹni a bá ti ná bọlé rẹ̀ tó bá dùn ẹnu wọn bọ́ gbóúnjọ́ kejì ó gé gígé takùn kó sì pa bẹ̀rẹ̀ kó tún lé ẹ̀ ṣe àbí. ọ̀dà ọba ti yá ó ti yá tọ́ba ti yá ó ti yá. kábíyèsí o kábíyèsí àlà ni ó béèrè. ọbalúayé. káró léwu. èé ti jẹ́ tó fi ń tiná bọ́lé onílé. ẹ ti gbọ́ ẹ̀rù yín lọ́bà mi
ṣé ẹ mọ̀ pé ń gbé ẹ ránṣẹ́ sí mi mo ní wọ́n sọ fún yín pé alẹ́ ni wọ́n tó wá bó ṣe dalẹ́ tí mo jáde báyìí òkùnkùn bolẹ̀ bátàkàn n bá ní kọ́ mọ́ wọlé kó mọ́gùsọ̀ jáde kí n fi rí na wọ́n bá ní àlógùsọ̀ kankan lé iṣẹ́ ọba di jíjẹ́ wọ́n bá ń tanná bọlé lọ́tún wọ́n tàn bọ́ lósì mo wá fi rí na ni mo fi ń bọ̀ báyìí ẹ mọ́ bínú àyà yín ni mo pa ẹ̀rù yín ló bà mí. èsì ẹ̀wẹ̀ ẹ̀rù mi lọ́ba tó bá wọn àyà mi lọ́pàá tó fi di ogun àti náà bọlé. ẹ̀rù yín ni o. ọ̀dà náà ọmọ asálú tiẹ̀ tí a jẹ́. tọmọ asálú kò sọ̀rọ̀ ń bẹ̀rù ẹ gbọ́ kò sọ̀rọ̀ ń bẹ̀rù mo ọ̀rọ̀ mo wù mí mo fẹ́ fẹ́. ọ̀rọ̀ ọmọ tó wù ọ́ ọ̀fẹ́ fẹ́ o sì fẹ́ ṣé bẹ́ẹ̀ náà làá mọ́ fẹ́ ni lọ́mọ ni. kábíyèsí mo mọ tí ń ṣe yín o ẹ má jẹ́ káwọn olóyè yín ó tì yín tìkùtì o bóun ni n bá ṣe fẹ́ ayé ọba mò ń jẹ ṣé ẹ mọ̀ pé njọ́ ọ̀sán bá dòru èmi yín ni ó kú o ọlá yín ni ẹ foríjì mí o dákun. ọbalú ayé. kárólé o. ọbalú ayé. kárólé o kẹ́mi ọlọ́gùn. ọbalú ayé. kẹ́pẹ́ bàbá. oníkú ewu. já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o wọ́n jà Afọlájí yọ òun abáfẹ̀sẹ̀ mú kì í bàjẹ́ ìta bá fẹ́ gbára mú ní ilé koko ayé fàmílétè ń tutọ́ lélẹ́yìn tó ń jẹun àlè torí pé agbára ń bẹ lọ́wọ́ ẹni káwá sí lò wo bí yà á lọ mú ọmọ asánlùkọ́ dá padà fún un. n ò lè dá padà o mo rí n tó wù mí mo mú ẹni ń dá padà bí n bá dárú ẹ̀ padà ẹ̀yin ni wọ́n fi ẹ̀yìn ṣe àrífín sí ẹ wo ẹ ti ẹ̀ gbọ́ asálú ọ súnmọ́ yín ju èmi lọ ẹ jẹ́ ẹ rán yín sí i tó bá ti wọ́ sọ́dọ̀ yín ẹ bá ń sọ fún un pé ọmọ rẹ̀ tí mo fẹ́ o bóun ni ó bá kẹ́rù rẹ̀ wá ní fúnra alára bí ìyá rẹ̀ ni ó sì kó rán ni ẹrù rẹ̀ gbọ́dọ̀ dọ́dọ̀ mi kílọ̀ ló tó sú o kọjá bó ṣe jẹ́ ẹ jẹ́ mọ́ lọ kárólé ẹ̀yin náà ẹ fara lélẹ̀ o ẹ gbọ́ ẹ fara lélẹ̀ ẹ dùn o. kọ́ lórí aṣọ ìlúgbọ̀gbọ̀ lórí òbí kápẹ́ òun ojú ń wá lójú rí kọ́hún. kábíyèsí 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 o kábíyèsí. ẹ jèrè kábíyèsí yóò dáa fún. ẹ ra o àwọn ẹni ọ̀nà ni ọba lu ayé ti sún àdí sí Colombo ẹ sọ̀rọ̀ fúnra yín. kábíyèsí ẹ dákun ẹ gbà á o ọba lu ayé àti àwọn ẹ̀ṣọ́ rẹ̀ mọ́ ni o wọ́n ti sún lé wa kanlẹ̀. wọ́n sún kábíyèsí. wọ́n sún. kábíyèsí. bí sábà. kábíyèsí. a ti ṣe o. ẹ dákun agboolé ebo ti ń ná. agboolé agbóòlé ni. agboolé agbóòlé. bẹ́ẹ̀ni. ogun mọ̀jà o ó dà ẹ mọ́ bínú ọ̀rọ̀ mi ò yé yín ẹ mọ́ bínú sí mi ṣé ẹ gbọ́ ọlọ́run ó kọ́lé mi fún yín lágbára ọlọ́run ẹ̀ ní rìn hòhò ayé yín ò ní bọ́ sóko lóńbó ẹ padà kẹ́ ẹ wá rí mi. ẹ ti gbọ́ ẹ máa lọ. ẹ ṣeun o. kábíyèsí kábíyèsí èsàbà kábíyèsí ọ̀rọ̀ náà mọ̀ rí bí nǹkan a ti ṣe o. so rí ẹ̀sùn tí wọ́n mú wáyé mo ti gbọ́ látàlẹ́ àná. ẹ ti gbọ́. mo ti gbọ́. kábíyèsí. ọbalú ayé wá sọ́dọ̀ mi lánàá
kó sì tó dé làwọn kan ti sáré wá gìrìgìrì tí wọ́n ní ọba lúwayé ti tiná bọlé àwọn o. ń bò wá dé mo wá bí mo ní họ́wù èmi lórí tó fi tiná bọlé onílé. èsì tó fún mi ni wípé òun ìrìnà dáàfin. ó ìrìnà dáàfin ó ní hun pé ńgbà tóun ń bọ̀ tóun gbóníṣẹ́ mi òun ò lógun sọ òun wá ní kí wọ́n mọ tiná bọlé ní pàtó àti pàṣì. àti ṣerú èyí sí o. kábíyèsí ọ̀dà tí ọmọ olóyè tí wàá ń bẹ lọ́dọ̀ rẹ̀ ńkọ́. Tàṣánlú. bẹ́ẹ̀ ni. èmi náà bí. èsì tó wá fún mi ó sò mí lọ́wọ́ o. ó ní kábíyèsí ẹ má jẹ́ káwọn olóyè ọmọ tì mí o kí mọ́ mọ́ gbọ́gbọ́ kúgbọ́ létí àwọn ọmọ ẹ̀ kí mọ́ mọ́ gbọ́gbọ́ kúgbọ́ sí ẹnu àwọn olóyè o kí wọ́n mọ́ gbé mi síbi tí ọ̀dá o. ó ní kábíyèsí sọ ayẹ kóun ò rí kinní kan nu ìlú wa yìí kóun ó sì náwó sí kọ́wọ́ wọn mọ́tò bó ṣe sọ tán báyìí ló bá kúrò láàfin mi ló bá lọ ọ̀rọ̀ bá pèsè jẹ. kábíyèsí ọ̀dà orí nǹkan wí ṣùgbọ́n àbátẹ̀mí ọ̀bá dá wọ́n ní ààyè jẹ́ akérèmọdò lókun ẹni èmi yìí bá fẹ́ kẹ́ ẹ pàṣẹ fún ọbalúayé ntẹ́ ń fẹ́ ẹ sọ fún ntẹ́ ẹ fẹ́ ẹ sọ fún jẹ́ ti ń gbọ́ ilé yìí ga jòló rẹ̀ kábíyèsí ọ̀rọ̀ náà gbẹ́sọ̀ ẹ bá sọ̀rọ̀. ẹ mọ̀ jẹ́ ká tí èrò jìnnà ju bó ṣe yẹ lọ nígbà tí ò tí ì ṣerú rẹ̀ rí kò yé ọ bí n ó pé n ó mọ̀ bá a sọ̀rọ̀ bó ṣe wí sọ wá rí ti Asánlú n ó rọ̀ torí bí n ṣe ń wo yìí o kò lè dá ọmọ padà o. kò ní dá padà. kò lè dá padà kò lè dá padà o kódà òun fi yé mi pé bí Asánlú ò bá tètè kẹ́rù ìyàwó òun bá òun lé òun sọ di nǹkan mi mọ́ lọ́wọ́. kábíyèsí ọ̀dà kò burú ẹ̀yin náà ni ẹ bá sọ̀rọ̀ o torí pé wọ́n ní kékeré láti pẹ̀tàn àròkò tó bá dàgbà tán ó ti yé mi ó ti yé mi ipa lè mọ́ kà mọ́. ibi tó sọ̀rọ̀ dé ti yé mi kábíyèsí ibi tó sọ̀rọ̀ dé ti yé mi à á ṣe kò yé ọ bí à á ṣe èmi ò bá Asánlú sọ̀rọ̀. kábíyèsí kábíyèsí káyà mi o. kábíyèsí ìsàbà kábíyèsí ìsàbà kẹ́mi ọláwógó kẹ̀kẹ́ ta dídùn aṣọ lè dé èèyàn. kábíyèsí ẹ̀kẹ́ ilé mọ̀ iye ọwọ́ tí ń kábíyèsí ilé o. kábíyèsí o. ọbalúayé. Lákúnlé èkùrọ́ lalábàákú ẹ̀wà. ọ̀dọ̀ lójú ọ̀dà olójú wo àsìkò yìí nìwọ náà wà gbà pé ọlọ́kọ elédùn à ń gbọ́ ó sàmọ̀ pé àgbẹ̀ ni bàbá mi wo má jẹ́ n sọ̀rọ̀ jù Dùnní kò burú n ò lọ́rọ̀ báwọ̀ sọ arákùnrin ìwọ ń bá mi du obìnrin lẹ̀ yìí. wo èmi ọ̀bọ ọdún ìyàwó tèmi ni Dùnní ọkàn fẹ́ fi ọwọ́ lágbára rẹ lójú ni o ò sì lè fọwọ́ lágbá èmi lójú o nítorí wọ́n jọ forí wa sọ lẹ́ńlẹ̀ yìí ni. tá a máa bá tiẹ̀ ńlẹ̀ yìí. tá a mọ̀ kó ló bá bá tiẹ̀ náà lọ́yọ̀ọ́. àsìkò ọ̀rọ̀ ò tí ì tó. ìyàwó lójú máa ro ìyàwó lójú máa
ǹlẹ́ o kí lẹ ń ṣe o. bàbá ìyàwó là ń ṣe. ìyàwó. bẹ́ẹ̀ ni. ìyàwó ni lóòótọ́. ọkọ ìyàwó dà. bàbá ebe ẹ mọ̀ pé táwọn bá ń gbé ìyàwó gbọ́dọ̀ dé bọ́kọ ńlé. ṣé pọ̀ yẹ kí n mọ̀ pé ìyàwó ọ̀gbọ́dọ̀ bọ́kọ ńlé. bẹ́ẹ̀ ni bàbá. kò yé mi bó ni àwé sí ọ̀yẹ́ mi. àtàní àpilẹ̀ ọ̀yẹ́ ọ. ṣé ọ̀yẹ́ mi. ká gbókun àbàlùwò àgbàdo fún ilé ọlá lọ́run lọ. ọ̀yà ẹgbẹ́. kí ni. ẹ wo tọkọ ìyàwó bá dé ẹni mo rí ẹ. kára ó lé o ẹgbọ́n kí ló dé. chicken ní fi ṣe. fílẹ̀ bóun ti ẹ ṣe jẹ́. èmi lọkọ ìyàwó èmi mò ń ṣe ìyàwó. ìwọ ló ń ṣègbéyàwó. bẹ́ẹ̀ ni bàbá. mọ̀rẹ́bùn tó fílẹ̀ fún mi. bàbá wọ́n ti bá ń gbére lé. bàbá eléyìí ò ṣe léyìí tẹ́ lè gbé lọ o ìyàwó tèmi ò ṣe ìyàwó tẹ́ lè gbé lọ. ìyàwó ẹ̀ lè gbé lẹ́yìn lọ o bàbá ẹ̀ lè gbé lẹ́yìn lọ o eléyìí ò ṣe ìyàwó tẹ́ lè gbé lọ o ẹ̀ lè gbé lẹ́yìn lọ ilé ayé jẹkújà ò lélẹ́yìn kí ló dé gbogbo ara nínú ọgbọ̀n kẹ́lẹ́ sí gbogbo sí ò sí nǹkan. ṣé bí ọlọ́pọ̀ ọmọ bàbá mi. ngbà náà nǹkan n ò mọ bàbá rẹ n ò sì fẹ́ mọ̀ ìwọ pàápàá lára n fẹ́ mọ̀. àlọ́ ọgọ̀ èdè mú ọ ni. ẹ bá ń kọ́ lọ́gbọ́n. ọmọ àti kú. ọ ti kú èrè ẹsẹ̀ rẹ̀ lọ́jẹun. wá arákùnrin bọ́ ọ bá dọ̀run bí wọ́n bá béèrè irú ikú tó pa ọ́ ọ̀pọ̀ ọlọ́run máa kíkanjú ọmọ balú ayé ẹ já lọ. Bàbá ẹ rí mi báyìí wọ́n ti fọwọ́ lágbá mi lójú wọ́n ti sọ mí dàgbọ̀n ọ̀sán gan wọ́n ti pọ́n lákúnlẹ̀ wọ́n ti sọ mí dàgbọ̀n ọ̀sán gangan o wọ́n ti fọwọ́ lágbá mi lójú ẹ rí mi báyìí ẹ ráyè mi lóde ẹ ráyè mi lóde. bàbá alákúnlé ń gbọ́ bó ló ṣe jẹ́. mo ṣe rí nù ọmọ ọba alúayé àti lákúnlé ni ó lọ sọ̀rọ̀ ìyàwó kò sọ̀rọ̀ ìyàwó wọ́n ṣe lu lákúnlé pa nù ó ti lù pa o. ọmọ ọba alúayé lu lákúnlé pa. ó ti pa o. láì ṣe ewúrẹ́. ìsọdẹ ewúrẹ́ o. kí ni ẹ wá ṣe sí. kí ni wọ́n wá ṣe sí. àti kọ́rọ̀ dáàfin. èmi wọn wí láàfin. wọ́n ní ká ti mọ ọ lọ náà wọ́n láwọn ó wá nǹkan ṣe sí. ọ̀tán wọ́n ní ká ẹ sì máa lọ ná. ọ̀dà sí ayé jíjẹ ni a wà á pé èyí ni àbíkí là á pé o. ọba ló ayé ń ṣe tiẹ̀ ọmọ rẹ̀ náà tó ń bọ́ gbòòrò tó ń lù yẹn pa. kábíyèsí ò lè bọ́ ọba ló ayé sọ̀rọ̀ ìjòyè náà tó lẹ́nu àti lè bọ́ ọba ló ayé sọ̀rọ̀. ǹjẹ́ àti dáná ń lu ìbá yìí n tó kù fún wa ẹ mọ̀ olúkálùkù wa sọ̀rọ̀ ẹ̀ kó múra re ni torí bí ẹ ń bá a lọ yìí wọ́n mọ̀ yajúlé dójúlé tí wọ́n mọ̀ lùyàn pa sínú ilé ni ó lu lákúnlé pa. ti pa o.
ìlú ti tú. láì ṣe wúrẹ́. ìlú ti tú. ìlú tú. èwo ló mọ. ẹ̀rù ló bà mí. ẹ̀rù lè bá wọ ìwọ olè ọlọ́ṣà apààyàn burúkú gbogbo tó ń ṣe fáwọn aráàlú ká mọ wá ṣe fún wọn bíi nísìn bóòlù ṣe lè rí lára rẹ sórí jẹ́ ń sọ kínní kan fún ọ ẹni tó bá pààyàn pípa wọn pa sórí inú ètò ọwà ẹ ò ní bọ́ńbẹ́ tó bá kú dẹ̀dẹ̀ kọ́ bọ́ńbẹ́ wọ́n pa òun ó sì para mi ságbà. èmi lélẹ̀. oúnjẹ ni. irú oúnjẹ o. ẹ máa wò mí kíní ẹlẹ́wọ̀n burúkú yìí o tún béèrè oúnjẹ ọ̀jẹ̀ ní àbọ̀kakọ gba oúnjẹ rẹ lọ́mí bá wà wọ ọ̀jẹ̀ bá wà wọ ọmọ jẹ. ta lolúwẹ̀ ta ni ọba ni àbíjòyè ta ló mú un lọ́mọ tìmọ́lé. ọbalúayé ọ̀ wá ṣe sùúrù. kábíyèsí irú sùúrù èmi ni. ọbalúayé láró ṣọ́ra kó o mọ̀ bá a láró nàyànnàyàn ṣọ́ọ̀yànnà kó o mọ̀ bá a lẹ́ni ọba ìjímèrè ṣọ́gígùn kó o mọ̀ bá a gungi olóyin kó yin mọ̀ bá a ta ọ́ lójú kó mọ̀ bá a ta ọ́ nímú kó mọ̀ bá a fífẹ̀kùfẹ̀kù àyà sọlẹ̀ lẹ́gàn. lẹ́mí ẹ̀bìtì pẹ́kú tíyẹ̀tíyẹ̀ àbí kí n dín sàpàná kí n máa ṣọ́ kí ẹ má yọ wò. so mọ̀ pé mo wí fún ọ níjọ́sí wípé alábànírèrè ni mí ògún kì í jẹ́ dìgbòlugi oró dá mi mo ṣetán tí wọn ò dá ọ níbí mọ̀jẹ̀sín sì ní ọ o àṣẹ̀ṣẹ̀ rọ́ǹdè mọ̀jẹ̀sín ń ṣe ọ bí ogun ó ń ṣe bí ìjà àpáṣà gbọ́mọ dìé mọ̀jẹ̀sín rẹ̀ sáré wọlé ọlọ́ọ̀tà àmọ́ra bọ́ọ̀gùn ọ̀bájà kí ni gbẹ́kúdè fẹ́ ṣe fẹ́ yẹ tó gbọ́mọ ẹyẹ lọ. àṣà olú àbí wọn ti pè ọ́n tiẹ̀. àṣà olú mọ̀ kọ́. asánlú lọ́mọ̀ pé rẹ asánlú bàbá ó ti pè asánlú. asánku asánku. wọ́n bá ya ọ̀pọ̀ ṣaagùn ogun ọ̀jẹ́ asánlú lèèyàn ń pè lásánku. òṣèwọ̀n ó jèrè. àná mi ní ọ́ ọgbọ́n bí n ò tiẹ̀ jẹ́ bọ́ ọjà bí wọ́n sì bọ́ ọjà kì í sòní. ọbalúayé ìwọ náà ṣe kù díẹ̀ káàtó. ogun kan jàn pọ̀ lóòótọ́ ohunkóhun tó o bá náwó sí ńlẹ̀ yìí abẹ lóge ṣùgbọ́n ń gbò lọ́mọ rẹ wá dápá yan. bàbá ńgbà tí adérọ̀gbà téèyàn ṣe adérọ̀gbà tádérọ̀gbà sì ń bá ohun tó ń wí lọ tọ́wọ́ ń tọ̀ ṣubú lulẹ̀ tó kú ṣé kó gbé wálé ni àbí kọ́ mọ́ jẹ́. ó kú èyí sì kú sákálá bá òun. olúwa mi. ayé sábà kábíyèsí àsọlú. olúwa mi mo jáyé o. n èyí sọmọ kékeré mo mọ tí ń ṣe ṣébí mi náà gọ̀ kúdẹ̀fù lọ́ọ́ mú adérọ̀gbà wá. ebìlà lọ́nà yàgò lọ́nà kálùgbọ́ olúwa mìíràn mi sá o. olúwa mi. ẹ dákun ẹ jọ̀ọ́ mi o ẹ jọ̀ọ́ mi n ò sọmọ kékeré o kí ló dé ẹ má fi nù mí mọ̀mọ́ jẹ. èsì mi ẹ̀wẹ̀. ẹ má fi àgbònà mi ọlọ́yà ìyá mi o. kábíyèsí. ọbalúayé kábíyèsí o sọmọ rẹ nu adérọ̀gbà mi nu mú ọmọ mú relé. kábíyèsí. ṣé mo wí ọba tí ọgọ. ọba tó fẹ́ jẹ kàpẹ́ láyé kan ní kése. kábíyèsí o.
ọmọ yẹrọ ọ̀ọ́ni sánkú ẹ̀yà nìṣó ẹ̀wù ẹ̀dá ilé jẹ́ wọ́n máa lò. ẹ máa mú ọmọ yín lẹ́wù. èkúté jẹ́ olóyè lẹ́tẹ̀ kò lè délé wí bọ́dísànà bá bẹ̀ ládùúgbò wọn kọ́ tún lẹ́nu ṣe. ọba lọ́dọ̀. káyì. kábíyèsí olúwa mi ọba àjòjú ẹ̀mí gbára ọba àjèsè yọkùn tọ̀ọ̀tọ̀ lẹ́yọ̀ tọ́ba làṣẹ àmọ́ síbẹ̀síbẹ̀ olúwa mi nígbà tí ààfin bá padà tòrò tí ìlú bá padà rójú ẹ ránṣẹ́ sèmi asánlú ọmọ ogúnnugún orí àkó àkàlàmọ̀gbọ̀ lọ́rùn. má ṣe bẹ́ẹ̀ o wá o báwo ni kò ti ṣe. má jẹ́ orí bẹ́ẹ̀. má ì lọ jìnnà olúwa mi tílù yìí bá tòrò wọn yọjú sáàfin. olórí ọ̀dọ́ ìlú ń dàrú ààrò nígbèjà ẹ wò ó ṣé eku tí ń pa kúkúrú tí ń pa gígùn ṣé ó dìgbà tó bá pọn ẹnìkọ̀ọ̀kan yín ká ẹ tó dá sí tẹni tó dé la rí o tẹni tó ń bọ̀ àmọ́ o. èyí tí ó tún kàn wá tí ó ju èyí tó ti ṣẹlẹ̀ lọ kélédùá rẹ̀ mọ́jọ́ ó kàn wá mọ́ sọ́bàánu ntọ́ tí ẹ̀ ń dùn mí nínú ẹ̀ ni wípé tí n bá mọ̀ pé bí ó ṣe ṣe nu n ò bá mọ̀ fọwọ́ sí pé ká yàn án lọ́ba ọba tí ò lè pàṣẹ wá tí ọba ló ayé bá ṣẹ̀ kàkà kí ọba bá wí tán bá wọnú ilé báyìí ẹ̀rín ni wọ́n rìn jáde ẹ̀rín ẹlẹ́yà ọba òfò ọba òṣì ọba játíjátí ọba rédèrèdè ọba sùn ẹgbẹ́ pẹ̀fù ẹ̀lẹ̀. olóyè ẹ jẹ́ àdẹ́ ẹ jẹ́ ká wo ìpìlẹ̀ ọba yìí ọba oyèrò tá a bá wò ìpìlẹ̀ rẹ̀ á rí wípé ó rẹwà lénìyàn ó dùn súnmọ́ ọlọ́gbọ́n lórí ó sì fanimọ́ra gbogbo ohun táwọn olóyè ń bá ń fẹ́ ò ní í ṣe é fún wa bí ìbá ṣe tọrọ ọba lú ayé tó délẹ̀ yìí òun lọ fẹ́ sọ ọba yìí di ẹni ibi lọ́wọ́ wa ṣùgbọ́n ṣàkun ọ̀rọ̀ tẹ́mi wò ó dàbí ẹni wípé nǹkan kan ń bẹ bí aṣọ láàrin ọba wa àti ọba lú ayé bí bẹ́ẹ̀ kọ́ ọ̀rọ̀ yìí ọba ti dà báyìí ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ o wọ́n ní àjọrò òní jẹ́jẹ̀rò kí ni ká ṣe. òdodo ọ̀rọ̀ ni nítorí pé èmi ò rò pé ohun tó lé bẹ́ẹ̀ ń di ọ̀rọ̀ yìí kí kábíyèsí pé ọba lú ayé kó pàṣẹ fún kó fi ẹwẹ́ wọn kó fi òwe wọn àmọ́ràn ni èrò kan ló wá sọ sí mi lọ́kàn bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ yìí lọ. bíi báwo ni. nítorí pé bí ìlú bá ń dàrú báyìí bàbá mi ló pìtàn kan fún mi. ó ní láyé ọba kan ìlú ọ̀hún lọ́ba ó níjòyè wọ́n wá ní aburú kan tó burú jáì kódà ó fẹ́ burú tọ́ba ló ayé yìí lọ nígbà tí ń dà lóru tó di wípé àṣẹ ọba ọ̀kálẹ̀ mọ́ ẹ ní kí ni ọba yìí ṣe ọba papòdà ẹ ṣe wá já fìmọ̀ ṣọ̀kan ká pèrò pọ̀ ká kúkú lọ́ọ́ sọ fọ́nba ká ní kóun náà ṣì bá wò ẹ mọ́kàn ha o ìdí tó mú mi sọ bẹ́ẹ̀ rèé ṣé ẹ mọ̀ pé tí kábíyèsí bá gbà sí wa lẹ́nu tí ọba ṣì bá wò tọba já láìsí ẹ rántí pé oyè abọ́ba kú òun lọ́ba lú ayé jẹ òórọ̀ ọjọ́ tí kábíyèsí bá ti papòdà ó di dandan kóun náà tẹ̀lé rọ̀rùn alákejì nítorí ìdí èyí aṣẹ́gun ọ̀tá àrẹ́yìn òdìnnú ìlú bẹ̀rẹ̀ sí ní dùn yùngbàgbùgbà kò ní sí wàhálà ọba lú ayé lù mọ́. òótọ́ ọ̀rọ̀ ni o. òótọ́ ọ̀rọ̀ ni bó ṣe jó òótọ́ ọ̀rọ̀ tó ta ni ó sọ. fún ta ni.
fún kábíyèsí. àwa àlú náà ní àwa náà là á sọ. ẹ rántí wípé ojú bọ̀rọ̀ káàfin gbọmọ lọ́wọ́ èkó o kò sì sọ́yìn tí ó gbọ̀kú rẹ̀ tí ò ní fi gbé ta. èmi rò pé ọgbọ́n là fi tòlú Ọ̀yọ́ ìmọ̀ràn là fi tòlú Ìbàdàn á bá ọba sọ̀rọ̀ yóò sì gbọ́ tiwa ní sùúrù. òótọ́ ni. wọ́n ń bọ̀ wọ́n èdè. ọgbọ́kọ́gbọ́ ń bẹnu gbẹ́gigbẹ́gi àkàrà ń bẹnu gbẹ́nàgbẹ́nà ọgbọ́n tá a fẹ́ lò ọgbọ́n tó dáa ni o kó ló wájú ó ṣeéṣe. ẹ̀yin ìjòyè ẹ jèrè. èwo lè. àṣẹ rè ó di dandan èyí tá a wí lónìí kàṣà iṣẹ́ gbogbo wa á wà á pẹnu pọ̀ á mẹ́nu bà kínní àṣẹ ni gbogbo ohun tá a bá fẹ́ kí kábíyèsí ṣe ni ó ṣe bá a bá fẹ́ kó papòdà níbi tọ́jọ́ kù sí yìí ó papòdà torí pé èyí tá a wí fún gbọ́lọ́gbọ́ngbọ́ èyí tá a wí fọ́gbà lọ́gbàgbà ọ̀pá eku ní rẹ́yìn eku ọ̀pá ẹyẹ ní rẹ́yìn ẹyẹ ọ̀pá ẹja ní rẹ́yìn ẹja ìbàdí ní rẹ́yìn abiyamọ ilẹ̀kùn ní rẹ́yìn ẹni tó ti àwa láàrẹ̀yìn rẹ̀ àwa láàrẹ̀yìn ọ̀bàlú ayé tó àbàwọ́n èṣù ìtọ́ ìbalẹ̀ kó padà sẹ́nu fìbánu ẹnu wa dẹnu àṣẹ rẹ o gbogbo nkíhun tẹ́ ẹ bá ti fẹnu yìí wí lónìí tilẹ̀ èṣù àṣẹ ni o. tó ajẹ́pẹ́ àti gbégún nù ká mọ̀ nà àwa lẹ́gbàá mọ́ lóko. kí ni ìtumọ̀ yẹn. n tí ń sọ ni wípé gbogbo wa pátá báyìí ní ìsìn àṣẹ tí ń bẹ lára wa a sì gbọ́dọ̀ hùwà kí wa gbọ́dọ̀ sọ nǹkan tí ò dáa. ẹ wá gbọ́ o èèwọ̀ rẹ̀ rèé o tá a fi dáàfin tá a fi padà kó ní kálukú mọ ọdún eré tí ò bẹ́ mi ṣe. òkú ilé ọmọ rẹ̀ lè má sọ. ogun máa jà o. káì. àkókò òjòyè kò á sàn ju mo jẹ́ ẹnu mi ò kálù. gbogbo ìlú wa dàrú pátá pátá mọ́ mi lórí. Hey. èmi orí adé wa di nǹkan tí ò táṣẹ pamọ́. àwọn ìlú àti ìjòyè wọ́n po bìrìkòtò wọ́n ní wá wọ̀rọ̀kọ̀ sàdá kí náà ó dilẹ̀ lẹ́yìn asunṣu jẹ ikú aṣòro kìbẹ́ nìkan ò sí ń débi kẹ́kẹ́ bá tún wọlé tún kẹ́kẹ́ apamọ́ ní lẹ́nu ó mà ṣe o. Àjàyí Ògìdì Olú ibi ó bá mi dé rèé. àbíwèé kó adìyẹ ò fàdìyẹ lẹ̀. ṣé wọ́n wàá kọ ọ̀rọ̀ àgbà ni àbí kí n ṣe bí ìlú ti wí ó gbélé o. ọba rán ni níṣẹ́ odò ọba kún iṣẹ́ ọba ò ṣe é má jẹ́ odò ọba ò ṣe é ráríwọ̀. àmọ́ ẹ̀yìn àgbàrí wàá sàn ju ojú àgbàrí kàkà kílẹ̀ ó kú ṣe bó yẹ kílẹ̀ ó ṣá ni
ilẹ̀ yìí ọ̀bá wọ̀ mọ́ àbí kékeré ń bábi mí lọ. Abiyamọ o abiyamọ o tó. Ẹ tẹ́wọ́ ọmọ yẹn ń bọ̀. ọ̀pọ̀lọ́ òwe ìlàrè. ẹyẹ ire ìyẹ̀rú òwe ẹyẹ ìlàrè. ẹyẹ ire ìyẹ̀rú òwe ẹyẹ. Mo kú ojú òpó dì àfìrìmọ̀gbé lọ ní sàárẹ̀. ẹ ǹlẹ́ o ẹ dákun ẹ ǹlẹ́ o. ẹ gbọ́ bó ló jẹ́. ọba lúwayé jẹjẹrẹ ti jẹgi ńlá tó múná lérò òpó pàtàkì ti yẹ lẹ́yìn ilẹ̀kùn ọba wa wálé ayé ó ti kọjá lọ sálákejì. ẹ wá gbọ́ bí wọ́n ti wí wọ́n lọ́ọ́ bá kú. ó tì ó ọba òkú. wọ́n wájà ni. ọba èkú. wọ́n wájà ni. ọba máa wájà ni. ẹ dákun ẹ má mà ṣeré kéré. ṣé ẹnìkan máa fi mọ dákú ṣeré ni. torí tí wọ́n ní. kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ọbalúayé yàrá tó o fẹ́ wọ̀ lọ́hùn ó dé èèwọ̀ fún ọ nítorí àwọn ọ̀wà rẹ̀ fà mẹ́fà tí ìjáwó bàjẹ́ wọ́n ń bẹ nínú yàrá ọ̀hún wọ́n ń ṣe àṣekágbá ètò fún kábíyèsí tó wájà. ẹ lẹ́wà yín joyè. bàbá ẹbọ ti fín o ètùtù sì ti gbà gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti mọ̀ ètò kan tó kù tí a ó ṣe ètùtù kan yìí yún odijọ́ méje òní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀. abọ́bakú kárọ̀lì ẹ̀yin náà ti gbọ́. mo ṣe ń gbọ́ náà rẹ̀. ẹ kú palẹ̀mọ́. ẹ̀gbọ́n lórí. bó wàá nù. ní kínú. ṣé àmọ̀ pé ìpàdé tí wọ́n ní ń bọ̀ àti lálẹ́ orí yìí ń wò gbé kà wọ́n lè pe ẹ mọ́júà tàbí wọ́n fọjọ́ ránṣẹ́ sí i. ẹ mà ní ó ti rí bẹ́ẹ̀ ni táwa fojújọ lọ́wọ́ á kù báyìí o. bàbá. ṣé bí wọ́n ṣe kú nù ni. bàbá ọba òkú lójú yín rí. wọ́n wàjà ni wọn ò kú. báyìí kú. ṣé pé wọ́n wàjà ni. wọ́n wàjà. ẹni tí èmi kàn mọ̀ ni pé ọ̀rọ̀ ọlẹ́ nìyókù ẹ bá lẹ́ni tẹ́ ẹ fẹ́ ránṣẹ́ sí. kẹrin aka lè jíṣẹ́ torí. àwọn nǹkan míì tó bá wà. kí lẹ́ ń sọ yìí. ẹ dẹ̀ já wọn. ẹ̀yin bàbá olóye. kọ̀sọ́ mékèké nù wa gbogbo ohun tí ó ṣẹlẹ̀ ló ti yé wa ẹ̀ ń sọ ní ẹ̀rì ṣàlàyé yòókù. ẹ jẹ́ àrèlé. ẹ jẹ́ àrèlé. ẹ jẹ́ àrèlé. ẹ jẹ́ àrèlé. ẹ mọ̀ jẹ́ wọn fura sí alọ́ náà. ẹ jẹ́ àrèlé. ẹ jẹ́ àlọ́. ẹ ń sọ. ẹ jẹ́ àlọ́. abọ́bakú o okòrè sí ọmọ wòyíra wòyíra kọ́ ọmọ bá ara gbákígbá wọ́n ní gbákígbá ní sọ́sọ́sọ́ lẹ́ o. sí òsì mo mọ̀ rí yín. abọ́bakú òun tún béèrè ni àwọn aráàlú ń tiẹ̀ tí ń retí wípé látìgbà tí kábíyèsí ti wàjà kí wọn náà ti ṣe bí ọmọkùnrin ṣùgbọ́n gbọ́n wá retí tí wọn ò gbọ́ jẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́ tíá àwa lágbẹ́lẹ̀ àwa lákàpọ̀ sí kódà gan-an wọ́n ní kí n wá bá ọ kí wọ́n wò pé gíga rẹ kọjá ẹsẹ̀ mẹ́jọ. ètí rí kí n mo ṣe.
gẹ́gẹ́ bí ipò rẹ láàrin ìlú gẹ́gẹ́ bí akíkanjú àǹtí rábọ́ba kú àwọn òrírù tí ẹ rí wọ́n wá ní kí wọ́n wò lẹ́sẹ̀ mẹ́jọ kódà gan-an ìbú rẹ báyìí wọ́n ní ká ṣe ní téèyàn 6 kí ló dé kó lè mọ yí sọ́tún kó lè mọ yí sósì kó lè nà fẹ́lẹ́fẹ́lẹ́ sínú sàárè torí náà ọ̀yá ǹdè ń jẹ́ kí wọ́n ǹdẹ́lẹ̀. ṣé n ó dìde ni. taparẹ́dà dákun ojú ń kán mi ẹ kú palẹ̀ mọ́ ojú ń kán mi. ọlọ́ọ̀ni ò tiẹ̀ jẹ́ ń ṣe kínní lẹ́yìn ẹ bó ṣe wà yìí o ẹsẹ̀ 9 láfẹ̀ẹ́ sí ẹsẹ̀ 9 láṣẹ ẹ lẹ́kú palẹ̀ mọ́ ọlọ́fọ̀rún kẹ́yìn o kó o délé o kílé o bọ́ ọ̀dọ́ ló béèrè ọ̀nà o lẹ́ o. àbálamọ̀ ńlá ni kínní máa ń dòun bọ̀ mo bá dojú ẹ̀ ọba yìí ò kúre o ikú ẹ̀sìn gbà ló kú ọ̀ nírọ̀rùn wọ̀. kí ló dé orí ìrònú náà lẹ sì wà ẹ tiẹ̀ wá sọ fún mi kí lókè ìṣòro yín gan-an. ọ̀rọ̀ wàhálà àtọba tó wàjà iná ni. ẹni ọmọ sí ló bímọ. ẹni ọmọ sí ló bímọ. ọmọ láyọ̀ lé o ẹni ọmọ sí ló bímọ. ọmọ láyọ̀ lé o ẹni ọmọ sí ló bímọ. ọmọ láyọ̀ lé o ẹni ọmọ sí ló bímọ. ọmọ láyọ̀ lé o ẹni ọmọ sí ló bímọ. ọmọ láyọ̀ lé o ẹni ọmọ sí ló bímọ. ọmọ láyọ̀ lé o ẹni ọmọ sí ló bímọ. ọmọ láyọ̀ lé o ẹni ọmọ sí ló bímọ. ọmọ láyọ̀ lé o ẹni ọmọ sí ló bímọ. ọmọ láyọ̀ lé o. ìyá yín lè wà ẹ wá o bàbá mi dà àwọn aráàlú ti ń kọrin àrò káàkiri o wọ́n ló yẹ kọ́ balẹ̀ ayé ti ṣe bí ọkùnrin kó papòdà ó sì dàbí ẹni pé wọ́n ó dẹ́yìn ẹni ẹ bá bá nu yín ẹ tètè wá nǹkan fi òwe. Ìlọrí kí ni àwọn àṣàwọn aráàlú yìí báyìí. èmi kí ni ń san ètò tó ti wà ń pilẹ̀ ńjọ́ aláyé ti dáyé pé ẹ ń bá joyè abọ́ bá kú ńjọ́ ọba bá kú òun náà gbọ́dọ̀ wọlé sùn ni. sọ wa tán náà nù. wá Ìlọrí sá a máa ń lọ nù. bá mi o ẹ máa bọ̀ àwọn ìlú ti ń kọrin àrò wọ́n ti ń kọrin àrò kíkankíkan o kódà bí mo ṣe ń wé wọn ní pẹ́ dé àyè o bàbá mi. wọ́n ń kọrin àrò. kódà bí mo ṣe ń wé wọn ní pẹ́ dé. wọ́n ń retí pé ó ti yẹn ń ṣe bí akínú. kódà yín ti ń pẹ́ lójú wọn. wọ́n ti dé tán. bàbá mi. wọ́n ṣe bí akín. ẹ ṣeun. ẹ̀yin dọwọ́ ẹ̀. kò sí láburú. ọgbọ́n. kò sí láburú. ẹ̀yin dọwọ́ ẹ̀. kò sí láburú. bàbá mi ẹ bá délé ẹ kílẹ̀ o ẹ dákun bàbá mi bí náà bá kú wa fẹ́ẹ́ gbójú ẹ má gbàgbé wa òkú ọlọ́mọ èso ẹ wọ́n sùn o bàbá mi ẹ má sùn lọ́rùn. ọ̀pọ̀lọ́ òwe ìlà rẹ̀ ọmọ akin ọgbọ́dọ̀ sójú. Eriwo Àjànàkú bàbá sílẹ̀ eriwo Àjànàkú bàbá sílẹ̀ eriwo Àjànàkú bàbá sílẹ̀ eriwo Àjànàkú bàbá sílẹ̀. ó tọ́ bàbá ọmọlúkú ewu jágun ọgbọ́n bọ́ọ̀dé ní òkílẹ̀ bọ́ọ̀dé náà bèrè ọ̀nà ọmọ akí ò gbọ́dọ̀ sójó ẹkú akíse bàbá ẹkú akíse ẹkú akíse ẹkú akíse ẹkú akíse. ọmọ ẹlú ayé bọ̀ wọ́n já wọ́n já bàbá yìí ẹgbẹ́ báyìí ewu bẹ́ẹ̀ ó tiẹ̀ dá ọjà bẹ́ẹ̀ bàbá rẹ̀ dà. bàbá mi ti ṣe bí akin. bàbá rẹ̀ ṣé bàbá rẹ̀ tó ṣe bí akin rẹ̀ ó yá yín náà ẹ bọ́ta ó yá gbé ẹ̀mí wọn náà ẹgbẹ́ kọ́ lọ́ọ́ bẹ́ẹ̀ ayé
Ọmọnidẹ wàhálà ti délùú ìlú ti dàrú kábíyèsí ti wàjà. Ọba ti kú. Ó kú o. Kí ló pa wọ́n? Ó wí bẹ́ẹ̀ èmi àmọ̀ pẹ́lẹ́ mi kíkúrú ọba ni n ò mọ̀ pábí kú àgbà ni wọ́n ti yá wọlé mi wọ́n ń retí kí n ṣe bọ́kùn ṣe é ṣe. Lọ́nà wo? Wọ́n fẹ́ kí n para mi ni. Bá mi mo wí fún yín tó mo wí fún yín gbà tẹ́ fẹ́ joyè pé kẹ́ má jẹ ṣé ní gbogbo wàhálà tẹ́ kóra yín sínsìn ikú délé ẹ̀ ń sá ẹ̀yin ò ṣe dúró. Mo sọ báwọn n ò lè kú kò ní joyè ilé bàbá ẹ oyè ilé bàbá tèmi ni. Oyè ilé bàbá ńlá bàbá tiyín ni ẹ bá dúró. Èmi ò mọ̀ n ò mọ̀ pábí kú àgbà ni o ọba tó jẹ́ pé kó tó jẹ mo yẹ̀ wò tí mo rí pé odidi 40 ọdún ó lé díẹ̀ ni mo fi jù lọ n ò mọ̀ pé mi kúkú lọ́yàn o ó ti kú o kódà n bí o lè dé wọ́n ti má dé rọ̀gbà. Wọ́n mú adérọ̀gbà. Kí ló ka adérọ̀gbà pẹ̀lú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí? N máa retí kí n para mi tí wọ́n para mi ni tí ẹ sì rí i pé mo ti sá lọ. Ta ló mọ̀ pé ẹ bọ̀ ń bí báyìí? Kò sẹ́ni ọmọ kọjọ pápá kọjọ ojú ọ̀nà kọjọ inú igbó mo bá délẹ̀ yìí. Ó sì dà bẹ́ẹ̀ ẹ̀yin ẹ̀ farapamọ́ sí bí báyìí ọ̀nà tá a máa fi gba adérọ̀gbà lọ́wọ́ wọn Ọlọ́run á fún wa mọ̀ ọ́ ṣe tó bá tiẹ̀ kú ká fọ̀rọ̀ òfin tọ́ Ọlọ́run á fún wa mọ̀ ọ́ ṣe. Bóyá àsìkò yìí ni wọ́n mọ̀ pé mo bímọ tó ń mòfin tó sì jágbẹjọ́rò. Ṣíṣe ti jẹun. Oúnjẹ bó o ń wọ̀ jẹun. Kí ni kí n wá fún yín? Ọ̀rọ̀ oúnjẹ rèé látijọ́ tó bá ti wàjà ń wọ̀ jẹun. Irú ìwà jagbajagba wo ni? Ẹ pé tí ọba kan bá ti wàjà ó ti lọ́rọ̀ kí á bọ́ bakúbakú. Torí pé ìwọ jẹ́ ọ̀mọ̀wé òun ló jẹ́ kó máa sọ bẹ́ẹ̀ sórí àṣà ó pọ̀ ó gùn lọ báyìí ni wọ́n ń ṣe nílé wa èèwọ̀ ni nílé bòmíì bí àṣà tí wọ́n ti ṣe rí nù ètò kan lé ń bẹ̀ ojú ti àbúrò èkejì wa tí wọ́n mú òun náà ló ń dùn à ń bẹ̀. Abẹ́ẹ̀rí bàbá ló joyè ọmọ náà fi sílẹ̀ sí ìhàmọ́ ṣe bí wọ́n lè dún ọmọ wọn bàbá tó joyè báwo ni tọmọ ṣe wá jẹ́ nínú ẹ̀. Wọ́n ní tí àbárà dàn a máa fo bẹsẹ̀ bọ́ ṣé àwọn aráàlú ò mọ̀ yìí pé ọ̀dọ̀ rẹ ni bàbá wà. Wọn ò mọ̀. Ṣé ìwọ lè lọ sílùú yín? Mo lè lọ. Ohun tá a máa ṣe ni pé a wá ọlọ́pàá méjì kí wọ́n tẹ̀lé ọ kẹ́ ẹ lọ sọ́dọ̀ àwọn ìjòyè ẹ má gbójú agan sí wọn lọ́hùn-ún ẹ má lọ nílọ ìjà kí ẹ ṣàlàyé fún wọn wípé ìka tó bá ṣẹ̀ òun lọ bá ń gé. Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun bàbá. Ẹ ṣe ó ṣe rí nù. Ẹ ṣe. Ẹnẹ. Ọjọ́ adalẹ́. Àṣẹ. Ẹ pẹ́ fún wa. Abolóyè. Àjíǹde ara Kára olè o bàbá. Ọmọnidẹ. Ó bàbá. Bàbá rẹ dà. N ò mọ bí tí bàbá mi wà. Sọ ọmọ orú ẹ̀ṣẹ̀ tí bàbá rẹ ṣẹ̀lú. N ò mẹ̀ṣẹ̀ tí bàbá mi ṣẹ̀ ìyí ń gangan ló gbé mi wá ẹ wí pé bàbá mi ṣaráàlú ẹ sì mú àbúrò mi adérọ̀gbà ẹ fi sí ìhámọ́ ṣe bẹ́ẹ̀ yẹn àgbàlẹ̀ máa ń wí pé ìka tó ṣẹ̀hún gangan lọ́ba máa ń gé. Ọ̀rọ̀ rí lẹ́nu ẹyẹ o. Ọ̀rọ̀ tí ò dá. Ọrí ro. Sọ ọmọ orú oyè tí bàbá rẹ jẹ. Mo mọ̀. Ọmọ pé ọjọ́ tí ọba bá ti wàjà ọjọ́ òun ló yẹ kí bàbá rẹ rọ̀rùn alákejì. Bẹ́ẹ̀ni. Ọba wá wàjà tán bàbá rẹ rí kú bàbá rẹ fẹ́ họ. Ó họ. Ẹ ń dẹ páńpẹ́ ni o ẹ pẹ́ ẹ fẹ́ fi mẹ́ja. Ẹ ń dẹ̀jẹ̀ rẹ fẹ́ fi má mọ̀tẹ́kùn. Ẹ lọ́ọ́ kàn sómójìjì ẹyẹ ẹ pẹ́ ẹ̀ ní jẹ́ kẹ́yẹ fò. Ẹ ti gbàgbé pé àkókò lólodó gbígbẹ́. Láì tí rẹ lẹ o orí bí kú ò bá pa olóbùrò gbogbo aráàlú pátá àní sinmi orin kọ lórí ìwọ àti bàbá rẹ ẹ tiẹ̀ gbọ́ ná kí ni mò ń wí lẹ́nu olórí ọ̀dọ́ ẹ mú Ọmọnidẹ kẹ́ ẹ lọ tì í mọ́ yàrá olódì ibi tábúrò rẹ̀ wà ó dijọ́ ẹ gbá tó rí bàbá rẹ̀ nìkẹ́ tó tú àwọn méjèèjì lẹ̀ bí bẹ́ẹ̀ kọ́ ẹ mọ́ yọ̀ǹda wọn. ẹ̀yin ìlú ẹ kó àwọn ológun pàápàá tí wọ́n ti wọ́n. ó lè ṣe ẹ kó wọn. kò gbọ́dọ̀ lọ kò gbọ́dọ̀ lọ iye tó bá lọ àwọn náà lè lọ lọ́sì kò gbọ́dọ̀ lọ. ẹ dúró ó dà báyìí ṣe é ráwọn eléyìí àti yìí tó kù lọ́hùn
wọn ò gbọ́dọ̀ róòrùn wọn ò gbọ́dọ̀ róòjò ẹ lọ tì wọ́n mọ́tò. ẹ sì gbọ́dọ̀ fún wọn lóúnjẹ. olóyè ìrọ̀lẹ́. aláwo di ọmọ yẹ̀yẹ́ ó gbójúgbóyà ó tún wá bí. àṣà àwọn èèyàn wa pẹ̀lú àṣà omi àtẹ̀jẹ̀ ó ṣòro yà kó. ògbóni ẹdùnà ṣé káti ẹ̀gbọ́n tí ọmọ ìlú wọn méjèèjì tí wọ́n kì mọ́lẹ̀ ẹ̀wọ́n ní tí agbèfọ́ba ọlọ́pàá kejì sọ pé tí ìbá ti pọ̀ òun yára ni ọba tún mọ̀ òun náà ẹ wo ògbóni èmi fẹ́ kẹ́ ẹ lo gbogbo agbára yín sẹ́ ẹ sọ fún ìjọba ẹ jẹ́ kó fún wa ní àwọn ọlọ́pàá tó péye ká bọ̀ ọ́ bí tàbí yìí. rárá o èmi ò gbọ́dọ̀ bá yín lọ́wọ́ sírù yẹn ṣé o mọ̀ pé àgbà amòfin ni mí. bẹ́ẹ̀ni. ohun tí a ṣe ni wípé ṣé bàbá ọmọnidẹ ṣó wà nítòsí. ó yẹ kán wà nílé ọmọnidẹ báyìí. síbẹ̀ ni wọ́n wà. ẹ̀yin tó bá rí bẹ́ẹ̀ ẹ mú bàbá òun dání kẹ́ wá kó àwọn ọlọ́pàá kí wọ́n pọ̀ ju ti tẹ́lẹ̀ lọ kẹ́ wá lọ sí ìlú wọn kẹ́ ẹ sọ fún wọn wípé tọ ẹni tẹ́ ẹ̀ ń wá òun rèé o kí wọ́n ó dá àwọn èèyàn tó wà nígbèkùn kí wọ́n ó dá wọn sílẹ̀ fún yín ẹ wàá dá wọn lẹ́kọ̀ọ́ wípé àṣà wípé ká jọba ká sì tún máa jẹ abọ́bakú ojú ti mọ́ kò bá òde òní mu mọ́ torí pé òfin ò fààyè sílẹ̀ wípé kí èèyàn ó gba ẹ̀mí ara ẹ̀ lọ́jọ́ àìpé ohun tó yẹ ká ṣe nu. bàbá ọ̀rọ̀ lẹ sọ ẹ̀rọ yẹn sọ bàbá mo rò wípé bí ká ṣe ṣe nìyẹn alàgbà. ẹ ọ̀dà kò burú tó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ ká ṣe é nìyẹn àgbàdo tọ́ lórílẹ̀ o ṣùgbọ́n tá a bá lọ bẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé ká kó ọlọ́pàá dání yìí a gbọ́dọ̀ lọ bẹ̀ tìbọntìbọn ni nítorí pé tí wọ́n bá dojú ìjà kọ wá àwa náà yíjú ìjà o. ẹ ní bá wọn jà ká má bá wọn jà. ẹ má bá wọn jà ẹlẹ́kùtù ní ká ẹ fi ṣe. kò burú ọlọ́run á gbà fún wa. Yẹlúládé ló rán mi sí yín o wọ́n ní gbogbo ohun tí ń ṣẹlẹ̀ láàrin ìlú pátápátápátá ń làwọn rí àwọn ò sùn àwọn ń ṣiṣẹ́ lórí ẹ̀. wọ́n sì tún ní àwí fún yín o àwọn tí ọba alú ayé sá lọ sọ́dọ̀ wọn wọ́n ní tó bá di ní ọ̀túnla àwọn ń bọ̀ kí gbogbo aráàlú ká pàdé àwọn gbàgede ẹ jẹ́ pàdé wọn o. wọ́n tún wá ní àfi tó yín létí pàdé rọ̀gbà àtọmọnidẹ wọ́n bẹ ń gbẹ̀kùn láàfin wọn ò sá lọ o nǹkan kan ò sì ṣe wọn. mo wí ire àbí wọn ò wí ire o. ó wí ire. kéré o. kéré. ó ti dá a báwọn. ìwé lọ́sùn lára. ẹ ǹlẹ́ yín yàn. olórí ọ̀dọ́ ọpẹ́ o. ṣé ẹ bínú ẹ má bínú. ó ti pẹ́ jù. ọpẹ́ ó lè bá a da náà ni mò ń bá kán. ọ̀rọ̀ nípa agogo tí wọ́n lù pé àwọn tó bá lú ayé sá lọ ọ̀dọ̀ wọn wọ́n ń bọ̀ wá bá a lọ́túnla ó ní mo pè é sí. ara ń fu mí. pé kí ni. kọ́mọ jẹ́ pé àwọn ìjòyè ìlú yìí ti ń gbowó àbẹ̀tẹ́lẹ̀. kí ló rí. mò ń gbọ́ fìrìnfìrìn pé bíbọ̀ tí wọ́n ń bọ̀ lọ́túnla yìí wọ́n ń bọ̀ wá bẹ̀ wá ní. irọ́ ńlá. pé kọ́mọ kù mọ́. irọ́ ńlá. nígbà mọ́ bá jà lábàá pé kó má kíkú ni yóò kú nígbà. ládùúrú gbogbo wà bàjẹ́ tí ọba ló ayé wù káàkiri ìlú ẹ̀ ń bá dá lábàá wọ́n jọ púpọ̀ ni. ó di dandan bẹ́ẹ̀ mọ́ tó fojú èmi rí. ó yé mi ó ti wá dá a báwọn èmi ò mọ̀ pé ibìkan náà la sùn tá a kọrí sí. bó bá rí bẹ́ẹ̀ bó bá di lọ́túnla wọ́n bá bá a sọ́kọ̀ balùwà yóò ní kú mọ́ ká fà kékọ́rí. ó di dandan. ó di dandan. àáfikọ́. ó sì wá dá mi lójú pé ohun tí àwa yìí àtàwọn akẹgbẹ́ wa tó kù bá fọwọ́ sí tá a fà kékọ́rí pé kò ní kú wọ́n tẹ̀lé wa ní. bẹ́ẹ̀ ni ó di dandan. bẹ́ẹ̀ ni. bá a ti wíwùn ni ẹ̀jẹ̀ orí. bẹ́ẹ̀ ni ó rí bẹ́ẹ̀. ẹsẹ̀ ni fẹ́ mọ̀ gbogbo àwọn ẹgbẹ́ wa bí ó ti rí.
kátikàti ewu mo wá ń bá kí ọmọ mi kìíní wọ́n mú ọmọ mi kejì wọ́n mú mo wá jókòó kalẹ̀ sí i. àwọn kan wá ń tì mí lọ́gbọ̀ngbọ̀n kí lémi ẹkùn tágìrì gbéra rẹ̀ ń jà kì í dé bá ní ayẹrí ntọ́ bá gbà láàfún mò ń relé. ọmọ ọwọ́ ìkú lójú ọwọ́ ẹmọ ẹsẹ̀ ìkú lójú ẹsẹ̀ ìrọ̀ èwọ̀ babaláàmú ni ọ̀làlàmú. ọ̀pọ̀lọ́ òwe ìlàrè. táwọn wè ọba ló ayé ni. ọba ló ayé bíi ibo. àlọ́ ọba ló ayé ni. ọba ló ayé ni lóòótọ́. ẹ̀yin alálẹ̀ yìí rẹ̀ ẹ ṣeun. alálẹ̀ ilẹ̀ yóò sùn. wèrè. ó ní lóòótọ́. aráàlú ò gbọ́. aráàlú ò débí. ẹ̀yin aráàlú ládé o a kú oríire a sì kú ogun àjàṣẹ̀tẹ̀ ẹ rí wọ́n ní ibi ara pápá báyìí làbẹ́tu òjòjò ní ṣòwòkówó mọ̀nàjà ayé ò ní so ẹnì kọ̀ọ̀kan wa lókùn lọ́rùn bí ọ̀bọ o wọ́n ní pẹ́ẹ́pẹ́ lowú ṣarọ́ àjẹ́ ò ní jì mọ́ wa lẹ́sẹ̀ ọ̀pá ò ní já mọ́ wa lọ́wọ́ o. ìgbà ọdún láyé ọdún kan ni ẹgbẹ̀tànlá ọdún lónìí àmọ́ ọbẹ̀ bí ọbẹ̀ ti ń bẹ. àwọn èèyàn wa yìí látolúùlú wọn náà wọn fẹ́ rí wa o ẹ̀jẹ̀ àgbọ̀. mo kí bàbá lóye ẹ ṣe púpọ̀. wọ́n rán wa wá láti olúùlú láti wá bá yín ní gbólóhùn kan àbí méjì. nǹkan tí àwa fẹ́ sọ fún yín ni wípé a dúpẹ́ púpọ̀ wípé òrìṣàlú ó ti pa ẹni tó fẹ́ pa. nígbà tí rògbòdìyàn yìí ń ṣẹlẹ̀ ìjọba rán agbèfọ́ba wá sílùú ìlú wa mú agbèfọ́ba wọn gbé sátìmọ́lé tí ìjọba bá kọ́ ọmọ ogun tó kún wá sí ìlú ǹjẹ́ ọkọ̀ máa gbọ́ bí? nítorí ìdí èyí ká máa ní sùúrù pọ̀ o. ẹ ṣeun o adúpẹ́ o jáde o ẹ ṣe. Abọ́lóyè ẹ ṣeun ẹ ṣe àgbà ó jẹ yín dà ọjọ́ àdálẹ́ mo kí gbogbo ìlú o. a kú rògbòdìyàn kádúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé o ṣàtìpẹ́ tó fẹ́ pa. wọ́n wí bẹ́ẹ̀ àwa dẹ̀ gbà bẹ́ẹ̀. ṣe rí Ọlọ́run bá ti gbóògo fún ìlú yìí ẹ̀ẹ̀kan tí ìmọ̀ ni. ọ̀nà tí ẹ fi mọ̀ ni wípé ẹ wo ọmọ tó jókòó yìí ṣèbọ́mọ ló ń bí ni. bẹ́ẹ̀ ni. lára wa lọ́hùn ni àjọ ń gbè fún ọba ni. lára ẹni tó jẹ́ pé wọ́n máa gbé ògo ìlú yìí yọ lẹ́yìn wa ọ̀la ni.
ẹ wo ìmọ̀ràn pàtàkì tèmi ní fún yín. ṣe rí ọba kan jẹ́ ajé abọ́bakú pẹ̀lú ẹ̀. àwa níjọ́ tí ọba yẹn bá ti kú ó ti dandan kí abọ́bakú kó tẹ̀lé. mo fẹ́ bi yín lọ́rọ̀ ni o. ṣé tó bá jẹ́ pé abọ́bakú ló bá kú ǹjẹ́ ẹ máa pa kábíyèsí yẹn. ẹ ṣe jẹ́ kó ká kó máa bá tiẹ̀ lọ kò jù bẹ́ẹ̀ lọ ṣe. ẹ ṣeun. tó gbogbo olùlàdé dúpẹ́ o ẹ ti gbóhùn gbogbo tí wọ́n sọ pátá. ní báyìí àwa ní ìjòyè àrọ́jú bàbá kúnlẹ̀ ìmọ̀ o. ẹ bàbá lóye kí là á mọ̀ jẹ. oyè bàbá lọ́lúwọ̀ là á mọ̀ jẹ o. ẹ̀yin ẹ̀bọ́ àbí. ọ̀dà kò kúrú o. ẹ̀ẹ́dùnlẹ̀ láyọ̀. dúró. olóyè.